Ẹ kú déédé wòyí ẹ̀yin ènìyàn wa. Táílò lè jẹ́ ni mò ń jẹ́ ọmọ ajíjà bí onígèrè ọmọ kùbẹ́jà nígèrè ó bàgèrè jẹ́ ọmọ bẹ́jà nígèrè ó tún gèrè ṣe. Ilé ajẹjà nílé bàbá mi nígboro Ìbàdàn wọn máa tètè jí ilé wọn lókè òjé àìtètè jí ilé wọn lókè àgòdì. Lónìí àwọn òwe tàbí àṣà àwọn Yorùbá tó ní ṣe pẹ̀lú adìẹ òní á sọ̀rọ̀ nípa. Kí ni ìmísí tí a ní lórí fún irú òwe àti àṣà báyìí? Òní àwọn ìbéèrè tí wọ́n máa ń béèrè lórí ètò Yorùbá lórí ètò Masoyinbo tí ọ̀rẹ́ wa olólùfẹ́ wa Ọlálékan Fábilọ́lá ní ṣe. Níjọ́ kan ó bi ọkùnrin kan nípa òwe tó ní ṣe pẹ̀lú adìẹ. Ó lè ní kó dákọ 5 tó ní ṣe pẹ̀lú adìẹ. Ó ní kó dákọ 7 tó ní ṣe pẹ̀lú àgbà. Ó lè ní kó dákọ èyí tó ní ṣe pẹ̀lú ojú. Láìpẹ́ jọjọ mo wo ìkan tí wọ́n ní kó dákọ èyí tó ní ṣe pẹ̀lú adìẹ. Wọ́n á mú gègé ìkọ̀wé mi mo bẹ̀rẹ̀ sí gbìyànjú láti wò pé bóyá mo lè rántí díẹ̀ nínú àwọn òwe tó ní ṣe pẹ̀lú adìẹ. Mo rántí 17 díẹ̀ lára ẹ̀ ni a ó fi bára wa sọ̀rọ̀ lẹ́yìn. Àkọ́kọ́, adìẹ funfun kò mọ ara rẹ̀ lágbà. Adìẹ ìrànà kì í ṣe ohun àjẹgbé. Babaláwo tó ṣe kánà kò fún aáyán náà ló ṣàníná kò fún adìẹ. Ibi tí adìẹ gbé ń sunkún àìléyìn ni àjànàkú ti ń fi tẹ̀ ṣe àárò ara. Wọ́n ń gbá òròmọdìẹ lọ́wọ́ kú. Ó ní wọn ò jó wọn lọ kòtò àtàn. Adìẹ ń jàgbàdo ó ń jòkúta pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ ó tún sunkún àìléyìn. Etí ń bẹ lẹ́nu ewúrẹ́ kí ni fi ṣe. Adìẹ bà lókùn ara òrokùn ara òrà adìẹ. Adìẹ tó tọ̀ sínú sàásùn sàárẹ̀ ara rẹ̀ ń bàjẹ́. Alára ní gbáraga adìẹ tó fẹ́ wọlé tí ń bẹ̀rẹ̀. Èwo tún ni? Lẹ́yìn ni adìẹ ń kó ni adìẹ ń tẹ̀lé ìyá ẹ̀. Ẹ̀yìn ni adìẹ ń kó ọmọ sí. Bákan náà a tún ní ìfẹ́ tá a fàdé òdénú kò ju bí pípa jẹ lọ. Adìẹ ń làágùn ìyẹn ni kò jẹ́ kí a mọ̀. Díẹ̀ lára àwọn òwe yìí tí ẹ̀yin náà bá mọ ìkan àbí kejì tó ní ṣe pẹ̀lú adìẹ ẹ fi sí orí comment section ní orí ètò YouTube @Yorùbá Pọ́nbélé. Ẹ dákun ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa copy ẹ paste sórí àwọn walls àwọn ọ̀rẹ́ yín àti ojúlùmọ̀ yín. Ibi tá à ń lọ jìnnà a ti ń sún ṣùgbọ́n a ṣì ń lọ ibi tó jìnnà gan. So a ní di subscription tó pọ̀ káwọn náà lè ti tètè bí à ń lọ. Táílò ló àṣà múrelé bàbá rẹ̀ lójú olé ọ̀lẹ́ ọmọ agbẹ́yìn ọmọ agbẹ̀ngbọ̀n tó jù mẹ́ṣẹ́ lẹ́yìn ọrùn tí ò jẹ́ ṣe Oníkòyí ó jí kó ọmọ Oníkòyí dìde gan bá tó lọ́gbọ̀n ọkọ ọmọ Oníkòyí tọmọ Oníkòyí dìran. Mo mi relé mi ọmọ ẹ̀ṣọ́ Kòyí o. Mo mi relé mi ọmọ ẹ̀ṣọ́ Kòyí o. Ó dàbọ̀.